kankan fún Nàìjíríà ju ẹ̀ǹdì lọ òpin Nàìjíríà ni àwa yìí ẹ má jẹ́ kẹ́ni kankan mọ dúkokò dúnmọ̀ àwọn eléyìí tá a ṣe yìí láti àti bíbá yìí à ń lọ ọdún Nàìjíríà yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ wá sí ìta bá lẹ́yìn a máa bẹ̀rẹ̀ padà láti bẹ̀ tí nǹkan kan dẹ̀ ń ṣẹlẹ̀ ẹ̀ǹdì Nàìjíríà náà la wà yìí gbogbo àìsàn ọ̀pọ̀ Nàìjíríà ò lè wọ́ọ̀kù mọ́ sí kankan bẹ̀ mọ́ ohun tó kù náà fẹ́ pọ́nlá tọ́wọ́ dẹ̀ ti pọ́nlá tán wọ́n máa ṣe kí ni o ohun tó kù bẹ̀ náà fẹ́ pọ́nlá tọ́wọ́ dẹ̀ ti pọ́nlá tán wọ́n máa break Yorùbá nation ní ìṣẹ́jú kan ẹ jẹ́ kí a ṣàdúrà fún àwọn ọmọ wa àti àwọn brọ́dà wa àti àwọn bàbá tí wọ́n ti bá ìrìn àjò yìí lọ kí Ọlọ́run bá fi afẹ́fẹ́ kó bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rí Ọlọ́run máa ba èyí wọn jẹ́ Ọlọ́run bá wo ọlá ẹ̀mí tí wọ́n tó bọ́ lórí ìrìn àjò yìí kó gba òmìnira ìfọ̀ ní kíákíá àtẹni tó nífẹ̀ẹ́ Yorùbá nation àtẹni tó pé ó tẹ̀rẹ̀ tó lóun pé òun ti àwa máa gba Yorùbá nation lójú ẹ̀ kìí ṣe Ọlọ́run ló fẹ́ gbà fún wa gbogbo ìrìn àjò táwọn ìyàsí Ọlọ́run ni gbogbo ẹnikẹ́ni tó bá wá rò pé òun tẹ̀ wá ó tẹ̀ gbèsè ayé ara ẹ̀ ni ó tẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ìṣèmi ló ń tà kọ́dẹ̀ tọ́mọ tèmi tẹ́lẹ̀ mi lọ́mọ ń bẹ̀ ọ̀fẹ́ tà so ìwọ náà ló lọ́mọ Nàìjíríà yẹn ìwọ ọ̀ ń tẹ ara tiẹ̀ àti àwọn ọmọ rẹ gbogbo ẹnikẹ́ni tí kò bá sọ̀rọ̀ ti ìrìn àjò yìí yọ tọrọ jẹ kú ni gbogbo àwọn tí ò ní nǹkan kan tí yà ń jẹ wọn lu Nàìjíríà tọ́jà tó ń sọ pé wọ́n Nàìjíríà yẹn sẹ́fẹ́ nípa ni wọ́n